ọba bí ọlọ́run ò sí apá kínní. Adé orí ń tọ́ba jigbinijigbini ilẹ̀kẹ̀ ní ti jòyè. Bọ́ba olólórí láàfin tòun tàbùkù ni wọ́n jọ ń lògbà. Ọba tó ládé òun náà ló láṣẹ. Ọba tó nírùkẹ̀rẹ̀ òun náà kúkú ló nílùú. Arọ́ba tí ń lọ bá pa, mo súnmọ́ ọba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ọba kì í kú, ọba a máa sípò padà ni. Àgàgà nílẹ̀ Yorùbá wa, wọn a sì kúkú sọ bọ́pá wàjà ni. Bọ́ba kan ò sì kú, ọba mìíràn ò lè jẹ. Bẹ́ẹ̀ Yorùbá kan náà ló tún sọ pé ọba kan ò lè lólé ayé gbó. Ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá ló ní dúníyàn. Irú odò wo la fẹ́ dọ̀hún lásì? Ọba kọ̀, ó ní òun ò wàjà. Orí adé kọ̀, ó lóun ò ní kú. Ọmọ oyè sì fárígá, ó ní dandan àfi kóun ó gorí ìtẹ́ bàbá òun. Ọ̀rọ̀ di iṣu ata yànyàn, yam pẹ́pẹ́ skátáskátá, bó o bá o pa, bó o bá o bù ú lẹ́sẹ̀. Ọba tó ṣoògùn àìkú, wọ́n ti yín ọba náà lọ́rùn pa. Èyí tó kọ̀ tí ó wàjà, wọ́n ti tì í dànù sódò kó bómi lọ. Orí adé tó dáṣẹ́ abọ́bà kan òkú níjọ́sí, ọmọ aráyé ti fìbínú rọba náà lóyè. Ìjọ kan níjọ àwọn lọ́balọ́ba, ìjọ kan sì níjọ àwọn ọlẹ̀tẹ̀. Ọba tí wọ́n rí fín tó fi wọn bíi tábà nímú, ṣe gbọ́ pé ó ti fi mú bó. Èyí tó gbàyàwó oníyàwó lánàá, gbogbo wa la mọ̀ ohun tó padà wá gbẹ̀yìn irú wọn. Bíjọba ti lágbára lórí ará ìlú tó, ìjọ àwọn ọlọ̀tẹ̀ ń fọwọ́ ọlá ìsẹ́yìn. Afọba kan ni mo mọ̀ tí ó ṣe é rí fín. Adániwáyé nìkan lọ́ba tẹ́nìkan ò lè rọ̀ lóyè. Òwe ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ló ní ilé ayé ò sí fọ́ba ọlọ́run. Ọba adániwáyé nìkan lọ́ba táì ló lórí orí nǹkan fi ṣe. Ọba bí ọlọ́run ò sí, òun nìkan làṣegbé tẹ́nìkan ò gbọ́dọ̀ béèrè wò. Ǹjẹ́ mo wí tó níná bí orin ọ̀rẹ́ mi, kádániwáyé ó jẹ́ nrí tuntun wí bó bá di lọ́la. Àmọ́ nítorí ọ̀rọ̀ onílé ẹjẹ́ ń sáré forin ṣàdúrà kan. Ẹkún ní ń pọ́n wọn lójú, òṣì ní ń pọ́n wọn láṣọ. Wọ́n tó ṣàmì ọ̀rọ̀ yìí ń lo lórin àdúrà tí mo ṣe. Gbogbo wa pátá a ò ní fojú sunkún, a ò ní fòṣì lùgbà. Ẹ wá pé mọ̀ ń mọ́kọ́ta ló wà nínú ọgbà náà báwo. Ṣèlémi lọmọ tẹ́ ẹ ní mo dúdú, tí mo ní mo fi dúdú jọ yín. Mo fi pupa jọ̀ṣọ̀lá Adélékè ọjà ìbò tó kọ pélé, tí pélé ń múná mọ̀ràn ìmọ̀ràn ìrìn jọjọ bí ọ̀lẹ́lẹ́.